Take glory, Father. Take glory, Son. Take glory, Holy Ghost, now and forevermore. Hallelujah, oh, take glory, Father. Take glory, Son. Take glory, Holy Ghost, now and forevermore. Oh, glory, glory, glory to the Lord. Oh, glory, glory, glory to the Lord. Oh, Hosanna, Hosanna, Hosanna. Blessed be thy name of the Lord. Oh, Hosanna, Hosanna, Hosanna. Blessed be thy name of the Lord. Amen. Hallelujah. All glory belongs to God Almighty, the King of all kings, the Lord of all lords. The one who reigns and rules in the affairs of men. The one who is, who was, and who is to come. Hallelujah. He reigneth forever. He reigneth forever. He reigneth forever. Jesus Christ reigneth forever. I want to appreciate all our viewers, both home here in Nigeria and in abroad. I greet you with the special greetings from God Almighty. I salute the grace of God in your life. Because I know that it is not easy at all to listen to God's word and to practice what God has professed out from his servants in any way at all. It is not easy because that is what the devil is trying all his possible best to make sure he accomplishes by destroying the heart of human race to the extent that they won't be able to hear or listen to God's word. And for the fact that God has chosen you to be one of those that will be hearing this truth, this word of God, it is a great privilege for you, and to make sure you turn back from your wayward life, from your past life, and I believe God that God Almighty is going to help you both in physical and in the spiritual aspect to make sure you practice what God has professed out from his word through his servants everywhere in Nigeria. Amen. Or in abroad. Hallelujah. I also want to greet everybody that has been helping us in one way or the other. Some people that have been assisting us in this ministry to make sure we did not lack any good thing. We thank you. We appreciate God in your life. You are so wonderful. You are so wonderful. And God Almighty will continue to meet you at the point of your need. In the mighty name of Jesus, you will not lack good thing. And I pray for you that either the devil like it or not, you and I will make heaven in the mighty name of Jesus. And if I say heaven, I mean the paradise in the mighty name of Jesus. We shall not miss the second coming of our Lord Jesus Christ, and we shall partake from that feast in the mighty name of Jesus. Amen. Hallelujah. Quickly, we are going to the part 2 of this message that we had some days ago, which is titled Let God Feed You. Jẹ́ kí Ọlọ́run kí ó bọ́. Let God feed you. Jẹ́ kí Ọlọ́run kí ó bọ́. We took the text from the book of Genesis the last time when God commanded Adam that in every tree he must eat. But out of the just one tree, out of every tree, just one tree is producing good and evil. And that tree is very bad to human life. It is very bad to the life of humanity. Any man that partakes in this fruit, that partakes in this type of food, that person cannot see the kingdom of God.
because it is a forbidden fruit. That fruit will not allow you to participate in doing the will of God. It will not allow any man or anybody to be able to fulfill the will of God in this life. So therefore, we are going to the part 2 of this topic, and we are going to take the text from the book of Matthew chapter 4. Matthew chapter 4 from verse 1 to verse 4. Okay, if you have your Bible with me, you can read with me. The English said, "Then was Jesus led up of the Spirit in the wilderness to be tempted of the devil. And when he had fasted 40 days and 40 nights, he was afterward and hungered. And when the tempter came to him, he said, If thou be the Son of God, command that these stones be made bread." Verse 4. But he answered and said, It is written, Man shall not live by bread alone, but by every word that proceedeth out of the mouth of God. I will read in Yoruba. Nígbà náà ni adarí Jésù sí ijù láti ọwọ́ ẹ̀mí láti dán wò lọ́wọ́ èṣù. Nígbà tí ó sì ti gbààwẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru, lẹ́yìn náà ni ebi ń pa Jésù ní àkókò yẹn. Ẹsẹ̀ 3, nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní, Bí ìwọ bá ń ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. Pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. Tí o bá ń ṣe ọmọ Ọlọ́run ní tòótọ́. Ẹsẹ̀ 4, kí ni Jésù fi dá a lóhùn? Ṣùgbọ́n ó dáhùn wípé, a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run Olódùmarè wá. Mo sọ èyí fún wa ní inú apá kìíní wípé a ò dá ènìyàn nítorí pé ó kàn lè wá máa jẹun nínú ayé nìkan. Rárá, a dá ènìyàn láti máa ṣèfẹ́ Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run mọ̀ wípé a nílò oúnjẹ ti ara yàtọ̀ sí ti ẹ̀mí láti fi sustain ara ènìyàn kí a bá lè rí ìfẹ́ Ọlọ́run ṣe nínú ayé, ká bá lè rí oúnjẹ ẹ̀mí jẹ dáadáa, láti lè rí ìfẹ́ Ọlọ́run ṣe dáadáa, láti lè mú ògo Ọlọ́run jáde nínú ètò Ọlọ́run nínú ayé ènìyàn. Síbẹ̀, oúnjẹ ti ara yìí, Bíbélì sọ wípé oúnjẹ fún inú, inú fún oúnjẹ, gbogbo rẹ̀ yóò dópin ní ọjọ́ kan. Hallelujah. Ẹ wá gbọ́, láti ṣe àtúnṣe. Nígbà tí ènìyàn bá ti jẹ èso tí kò yẹ kó jẹ, nígbà tí ènìyàn bá ti jẹ èèwọ̀ tí ò yẹ kó jẹ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìgbà wo lèèyàn ń jẹ èèwọ̀ gan lọ́dọ̀ nígbà tí ò yẹ kó jẹ? Àwọn èèwọ̀ gan lèèyàn ń jẹ. Ìwé Tímótì kínní orí 5 ẹsẹ̀ 6, Bíbélì jẹ́ kó yé wa pé ẹnikẹ́ni tí ó bá fi ara rẹ̀ sílẹ̀ fún ayé jíjẹ, Bíbélì wípé ó ti kú nígbà tó wà láàyè. Ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ sílẹ̀ fún ayé jíjẹ, Bíbélì sọ pé ó ti kú nígbà tó wà láàyè. Ìwé Tímótì kínní orí 5 ẹsẹ̀ 6. Ìyẹn túmọ̀ sí wípé ní gbogbo ìgbà tí a bá ti ń ṣe ìfẹ́ ti ara wa nínú ayé, tá ò ṣe ìfẹ́ Ọlọ́run. Ní gbogbo ìgbà, ní ibi iṣẹ́ gbogbo tí a ti ń ṣiṣẹ́, níbi ọ̀nà ìpè wa gbogbo tí a ti ń ṣiṣẹ́, ìpè wa ti ara àti ti ẹ̀mí tí a ti ń ṣiṣẹ́, tá a bá ti ṣe ìfẹ́ Ọlọ́run ní àwọn àkókò yẹn, ńṣe ni à ń jẹ àwọn èso tí ò yẹ ká jẹ. Bó tilẹ̀ jẹ́ pé ohunkóhun tí à ń ṣe ní àkókò náà, ó ń mú àwọn ohun tí àwọn ènìyàn á máa rí lọ́wọ́ wa jáde pé ẹni yìí ó ṣiṣẹ́, ẹni yìí ó lówó lọ́wọ́, bàbá eré bàbá kẹ̀rẹ́. Ní ọ̀nà gbogbo tí a bá lè máa fi gbà máa fi rí ohun tá a fi ń tọ́jú ara, tó bá jẹ́ wípé ọ̀nà yẹn kò bá ìfẹ́ Ọlọ́run mu, níwọ̀n ìgbà tí ò bá ti bá ìfẹ́ Ọlọ́run mu, a ti fi ara wa sílẹ̀ fún ayé jíjẹ. Irú ẹni bẹ́ẹ̀ ti kú ní ìgbà tí ó wà ní ààyè. Ó ti kú nígbà tó wà láàyè. Ẹ wá gbọ́, bí olùràpadà wa tí ń ṣe Ọlọ́run Olódùmarè, bí ó ṣe ṣètò ìgbàlà yẹn rèé, láti dá wa padà sí ọ̀nà. Nítorí pé bí ènìyàn bá ṣe Ọlọ́run, tí Ọlọ́run bá sì fẹ́ fi ìgbàlà rẹ̀ wá irú ẹni bẹ́ẹ̀ rí, ó máa fàyè gbà á. Òun gangan kọ́ ló máa ṣe, he will not make it, but he will allow it. Ó máa fàyè gbà kí irú ẹni bẹ́ẹ̀ kó rìn nínú ọ̀nà yẹn
ní àkókò yẹn torí pé ó fẹ́ tún ọ̀nà rẹ̀ ṣe, á jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ á jẹ́ kí orí rẹ̀ kó pé sí nǹkan tí ó ń ṣe ní ọ̀nà àìtọ́ yẹn láti ronú pọ̀ láti ṣe ohun tí ó dáa. Hallelujah. Ẹ jẹ́ kí n tún sọ, bí Ọlọ́run bá fẹ́ yí ènìyàn padà kúrò nínú ìwà búburú kan tí ẹni yẹn ń wù, àbí nínú àwọn ìwà ìkà kan, àbí nínú àwọn nǹkan tí ò dáa tí ẹni yẹn ń ṣe, àwọn èso tó ń jẹ tí ò yẹ kó jẹ, bí Ọlọ́run bá fẹ́ ṣe láti yí irú ẹni bẹ́ẹ̀ padà, ohun tí Ọlọ́run máa ṣe ni pé ó máa fàyè gbà láti jẹ́ kí ẹni yẹn kó rìn nínú nǹkan tó ń ṣe yẹn, láti fi jẹ́ kí ojú rẹ̀ kó rí ìmọ́lẹ̀ ògo rẹ̀, láti fi jẹ́ kí ojú rẹ̀ kó rí òtítọ́, láti fi jẹ́ kí ojú rẹ̀ kó rí ohun tó yẹ kó ṣe. Bí Ọlọ́run ṣe project ìgbàlà nìyẹn fún ìran ọmọ ènìyàn. Ó ṣe bẹ́ẹ̀ fún Sọ́ọ̀lù, ó ṣe bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà láti mú wọn wá sínú ìmọ́lẹ̀ láti rí òtítọ́. Nǹkan kan náà ni Ọlọ́run gbà nígbà tó rán ọ̀rọ̀ rẹ̀ wá sínú ayé láti wá gbà wá là, nígbà tó sọ̀rọ̀ rẹ̀ di ara láti wá bá wa gbé, láti wá fi ọ̀nà ìgbàlà hàn wá. Nígbà tí Ọlọ́run tó lé Ádámù àkọ́kọ́, eléyìí tí a dá pẹ̀lú erùpẹ̀, nígbà tó lé kúrò nínú ọgbà Édẹ́nì, òun àti aya rẹ̀, nítorí pé wọ́n jẹ èso tí ò yẹ kó jẹ, ó lé wọn sínú ijù, ó lé wọn sínú ijù ayé, inú ayé tó kún fún rúdurùdu, inú ayé tó kún fún wàhálà àti ìdààmú, inú ibẹ̀ ló lé wọn sí. Nígbà tí Ádámù ìkejì náà máa dé, tí ń ṣe Jésù Kristi olùgbàlà, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mì, ọ̀rọ̀ tó ti inú Ọlọ́run jáde wá, nígbà tí ó máa dé láti wá ṣètò ìgbàlà fún ọmọ ènìyàn, inú ijù náà ló ti bẹ̀rẹ̀. Bíbélì sọ wípé a darí Jésù Kristi lọ sínú ijù láti lọ dán an wò. Ìdánwò tí a ṣe fún Ádámù àkọ́kọ́, a ṣe fún nínú ọgbà Édẹ́nì ká tó lè sínú ijù, ó sì fail. Ó ní nínú gbogbo igi ni kẹ́yin máa jẹ, ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀. Wọ́n fail, wọ́n jẹ nínú igi yẹn, a lé wọn sínú ijù. Ọlọ́run fẹ́ fi ọ̀nà ìgbàlà yẹn hàn wá ká lè mọ̀ pé a ti jẹ àwọn nǹkan tó yẹ ká jẹ, a ti ṣe ohun tó yẹ ká ṣe. Ọ̀nà àti padà wá tọ̀ Ọlọ́run wá lélẹ́yìí, kójú wa bá lè là, ká bá lè kúrò nínú ipò ikú, ká bá lè bọ́ sínú ipò ìyè. Torí pé ẹnikẹ́ni tó bá yìí ń fi ara rẹ̀ sílẹ̀ fún ayé jíjẹ, 1 Timothy 5:6 tàkà lẹ́ẹ̀kan yẹn, ó ní ó ti kú nígbà tó wà láàyè. Now, nígbà tá a darí Jésù lọ sínú ijù, kí ló ṣẹlẹ̀? Bíbélì sọ pé a dánwò látọwọ́ èṣù fúnra rẹ̀, Sátánì, Lúsíférì. Kò ń ṣe àwọn ẹ̀mí èṣù, èṣù fúnra rẹ̀, Sátánì, ọba gbogbo wọn pátápátá, the deceiver, that deceit, the king of deceit, èké. A mú òtítọ́ díẹ̀, a manipulate ẹ̀, a pọ́n fún àwọn ènìyàn láti jẹ́ káwọn ènìyàn kí wọ́n rí gẹ́gẹ́ bí ohun tó dáa láti máa ṣe. Ẹ gbọ́, ó ní tí wọ́n bá ń ṣe ọmọ Ọlọ́run ní tòótọ́, ẹni tó ti ń gbàwẹ̀ láti 40 days and 40 nights tó ti ń gbàwẹ̀, ẹ gbọ́ kò yẹ kí ebi pa. Bíbélì sọ pé ebi pa Jésù ní àkókò yẹn, ó fẹ́ jẹun. Ebi ń pa lákòókò yẹn, ó fẹ́ jẹun. Irú ìṣòro wo ló ń là kọjá gẹ́gẹ́ bí Kristẹni lákòókò yìí? Bóyá wo tiẹ̀ kì í ṣe Kristẹni, bóyá o tiẹ̀ ti dá Ọlọ́run mọ̀, ó ń la ìṣòro kan kọjá, wọ́n rò pé ẹ wo, mo láti lówó, dandan lówó yìí o, bá pọ̀ bá yẹ ṣán máa ka sórí omi, ò lè ní sùúrù yìí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ Kristẹni ló ti sọ ìgbàlà nù, ló ti jẹjẹkújẹ. Ohun tó yẹ kó lọ tọwọ́ wọn bọ̀, wọ́n ti lọ tọwọ́ wọn bọ̀. Ṣé tó yẹ kó lọ ṣe, wọ́n ti lọ ṣe. Nítorí kíni? Torí pé ẹ ò lè dúró de àkókò Ọlọ́run mọ́. Kò kí ń ṣe èèwọ̀ láti ṣiṣẹ́ o, bẹ́ẹ̀ ni kì í ṣe èèwọ̀ láti jẹun. Ṣùgbọ́n kíyèsí, iṣẹ́ tí ènìyàn bá máa ṣe, oúnjẹ tí ènìyàn bá máa jẹ, tó bá ti yàtọ̀, tí ò bá ti mú ògo Ọlọ́run jáde wá, tó bá ti jẹ́ pé ṣe la fẹ́ ṣe nítorí afẹ́ ara wa, ká lè fi please ara wa, ká lè fi please ẹbí wa, tí ìpè láti fi please Ọlọ́run, láti fi please Ọlọ́run nínú iṣẹ́ tá à ń ṣe yẹn, ó túmọ̀ sí wípé èèwọ̀ oúnjẹ là ń jẹ, igi tó ń so rere àti búburú òun là ń jẹ. Igi yẹn á máa so rere, á máa mú tó da jáde wá, máa mú tó da jáde wá, máa mú nǹkan tó da jáde wá, ṣùgbọ́n kíyèsí á tún máa so búburú. Àwọn àṣà tó yẹ kó ṣe ènìyàn, tó yẹ kó ṣe ọmọ èèyàn, tó yẹ kó ṣe ìyàwó èèyàn, á máa ṣe irú ẹni bẹ́ẹ̀. Àwọn nǹkan tó yẹ kó dé bá irú ẹni bẹ́ẹ̀, á máa dé bá irú ẹni bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, owó tó ń rí gbà á máa tó máa fi wo àìsàn.
ìyẹn Bíbélì ṣe sọ wípé nínú ìwé oníwàásù yẹn ó ní ẹlẹ́ṣẹ̀ àwọn tó ń dá ẹ̀ṣẹ̀ yẹn tí wọ́n ti kúrò nínú ipò ìyè yẹn tó ti ń bẹ nínú ipò ikú yẹn, àwọn la fi ìṣẹ́ fún láti máa kójọ àti láti máa tòjọ kí wọ́n bá lè fi fún àwọn tí ń ṣe eré níwájú Olúwa. Ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún wọn láti máa kójọ gbogbo nǹkan tó ń kójọ tó ń tòjọ yẹn, torí pé wọn ò kójọ ní ìlànà ti Ọlọ́run. Ìjẹkújẹ ni wọ́n ń jẹ, wọ́n ti jẹ èèwọ̀ torí pé wọn ò ṣe ní ìlànà ti Ọlọ́run yẹn. Bíbélì pè wọ́n ní ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, a fi ìṣẹ́ fún wọn ni láti máa kójọ láti máa tòjọ láti lè máa fi fún àwọn tó ń ṣe níwájú Olúwa. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, gbogbo ohunkóhun tí a ti kójọ nípasẹ̀ ìfẹ́ ti ara wa tí kì í ṣe ìfẹ́ ti Ọlọ́run, èyí tó ń da ayé wa láàmú torí pé à ń rí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí, a sì ń rí ìfihàn, Ọlọ́run ń fi ìfihàn yìí hàn wá ju bí a ti ń gbọ́ lọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, Ọlọ́run kó fi àánú gbà kú lọ́wọ́ wa, kó wá fún wa ní igi tirẹ̀ gangan tó fẹ́ ká máa jẹ. Hallelujah. Ẹ gbọ́ Bíbélì, ẹ gbọ́ ohun tí Jésù Bíbélì sọ nígbà tí a dán wò lọ́wọ́ èṣù Sátánì pé sọ òkúta yìí di àkàrà tí wọ́n bá ń ṣe ọmọ Ọlọ́run. Sọ di àkàrà. Àìmọye ọ̀rẹ́ wa ló ti tọ̀ wá jẹ. Mo ń sọ nípa wa Kìrìsìtẹ́nì nísìnyí. Àwa tá a sọ pé à ń jẹ́ Kìrìsìtẹ́nì tá a ń lọ church, tá a sọ pé a ní ìgbàgbọ́. Wọ́n dẹ̀ ń tàn wá jẹ. Wo orò ní ibẹ̀ ṣọ́ọ̀ṣì ní ká má ṣòro ilé o. Ṣé nǹkan tó bá ṣẹlẹ̀ rèé tó máa sọ pé ó máa jẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ ààrẹ dí ọmọkùnrin ò tó, dí ọmọbìnrin gan ò tó. Adọ́gbọ́n sọ̀rọ̀ ààrẹ yan ni kó má lọ ṣọ́ọ̀ṣì, a máa dáadáa mẹ́wàá máa ṣe gbogbo ẹ̀. Kìrìsìtẹ́nì. Àìmọye pásítọ̀, àìmọye wòlíì, àìmọye evangelist, àìmọye apostle, àìmọye teacher, àìmọye bíṣọ́ọ̀bù, àìmọye díákónì, àìmọye alàgbà lọ́kùnrin lóbìnrin tí wọ́n ti jẹun tí ó yẹ kí wọ́n jẹ, tí wọ́n ti jẹ èèwọ̀ tó sì ń dà wọ́n láàmú. A ti fi yẹn lé wọn sínú aginjù ayé, sọ́wọ́ olùparun ni láti máa dán wò lóríṣiríṣi, láti máa kó wọn sínú ìkẹ́kùn àti ìdẹkùn Sátánì. Kò sí àlàáfíà, kò sí ìfọ̀kànbalẹ̀ fún wọn mọ́. Bí ènìyàn bá ti jẹun tí ó yẹ kó jẹ, kò lè sí ìfọ̀kànbalẹ̀ fún mọ́. A kàn máa sáré káàkiri ni. Tọ́lọ́run gan bá ń pè gan, kò ní fẹ́ dáhùn. Bíbélì sọ pé Ọlọ́run sì ké pe Ádámù nígbà tó lé wọn jáde. Lẹ́yìn ìgbà tó lé wọn jáde tán, ó ń ké pè wọ́n pé kí wọ́n máa bọ̀. Ṣùgbọ́n kíyèsí, Ádámù kọ́ bẹ̀rẹ̀ sí ní complain náà ni. Ìyàwó tó fún mi ni, òun ló fún mi ní problem, òun ló ṣe kinní. Láti inú ọgbà ló ti ń complain títí tó fi bọ́ta, kò ronú pìwàdà. Ìwọ Ádámù tó ń gbọ́ mi ní àkókò yìí, àwa Ádámù tí àkókò yìí, àárín méjìlá wa. Torí ìgbẹ̀yìn Ádámù ti wá, ó ti lọ, ó sì ti fi ó ti rán ẹ̀mí rẹ̀ wá, ó ti tú ẹ̀bùn ẹ̀mí rẹ̀ jáde fún ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Tó bá ń gbọ́ Ọlọ́run gbọ́ ní àkókò yìí, tó sì gba Jésù Kristi gbọ́, tó sì mọ̀ pé lóòótọ́ ló gba Jésù Kristi gbọ́, wàá ṣe àtúnṣe ní àkókò yìí. Nítorí pé ènìyàn kì yóò wà nípa àkàrà nìkan, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tó ń ti ẹnu Jésù Kristi jáde wá, tí ń ti ọ̀rọ̀ tó ń ti ẹnu Ọlọ́run jáde wá nípasẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀ tó ti fi ẹ̀mí rẹ̀ sínú rẹ̀. Hallelujah. Jọ̀ọ́, mo fi iyọ̀ Ọlọ́run lọ́rùn, mo fi bẹ̀ wá, ẹ̀yin dádì mi tó ń wò mí, ẹ̀yin mọ́mì mi tí ń wò mí, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọmọ mi. Apá kejì jẹ́ kí Ọlọ́run ó bọ̀ yìí. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, jẹ́ kí Ọlọ́run ó bọ̀ ọ́. Ọlọ́run fẹ́ bọ̀ wá, àwa là ń sá. Ọlọ́run fẹ́ bọ́ Jákọ́bù, láti inú oyún ló ti mọ̀ ọ́n, láti inú oyún ló ti fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n kíyèsí wo ọ̀nà tí Jákọ́bù gbà. Ọ̀nà tó gbà yẹn láti fi gba ìbùkún yẹn, ọ̀nà yẹn ó ná ní 20 ọdún níbi tí a ti ń tàn jẹ. Ó ń rí ìbùkún gbà lóòótọ́, wọ́n ń fún lẹ́ran, wọ́n ń fún ní gbogbo ẹ̀, wọ́n tàn yẹn arábìnrin àkọ́kọ́, wọ́n gbẹ̀gbọ́n fún torí ìsìtẹ̀kọ́ gbé ọ̀bùrò fún, wọ́n gbẹ̀gbọ́n fún. Ó lọ ọdún 7, ó tún máa sin gbà nípa ti ẹni tó fẹ́ gangan, obìnrin ẹlẹ́ẹ̀kejì, ó tún lọ ọdún 7, ó jẹ́ 14. Ó ṣẹ̀ wá lọ ọdún 6 torí kò sí nǹkan tó máa fi bọ́ wọn, kò ṣáà lè máa lọ lọ́wọ́ òfo. Ó lọ ọdún 6 mìíràn láti fi ṣiṣẹ́ sígbà, láti fi ní ẹrú, ní ẹran, ní kíní. Ẹ wo nǹkan tó ná, síbẹ̀ náà kò bọ́ o, torí wípé ó rántí Ọlọ́run rẹ̀ ní Bẹ́tẹ́lì tí a ti pè. Gbogbo ohun tó kó síwájú kọjá pé kó lọ fi tú ẹ̀gbọ́n òun, ó kó jáde lóòótọ́, ẹ̀gbọ́n ò gbà, àbí ìkejì rẹ̀ jàre, ìkejì rẹ̀ torí pé ìbejì ni wọ́n.
kò gbà, ṣùgbọ́n kíyèsí ó mọ̀ pé nǹkan kan ṣì ń ṣẹlẹ̀, nǹkan kan ò tí ì right àtìgbà tó pa sí Bẹ́tẹ́lì. Ó ṣe àtúnṣe, ó bá áńgẹ́lì yẹn jìjàkadì mọ́júmọ́. Ìwọ náà bá áńgẹ́lì rẹ jìjàkadì o. Ò ń gbọ́rọ̀ Ọlọ́run ní àkókò, má sọ pé o ò gbọ́ o. Jìjàkadì láti ṣe àtúnṣe. Ọlọ́run yóò sì ran èmi àti rẹ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. A kọ́ wípé ohun tí ìwọ jẹ ni ìwọ ó pọ̀, a ó sì sọ oró dídùn inú rẹ nù. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí o ti jẹ tí ò yẹ kó o jẹ ní èèwọ̀ tó ń da ayé rẹ láàmú, tó ń da ẹbí rẹ láàmú, tó ń da ọmọ rẹ láàmú, tó ń da ọkọ rẹ láàmú, tó ń da aya rẹ láàmú, tó ń da iṣẹ́ rẹ láàmú, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Torí pé a ti kọ́ pé ohun tí ìwọ jẹ ni ìwọ ó pọ̀. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó flush jáde kúrò nínú ayé rẹ, kó sì rí àtúnṣe yìí ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Èmi ni ọmọ yín, àbúrò yín, láti inú iṣẹ́ ìránṣẹ́ aṣojú ìrètí Kristi, the ambassador of Christ Gospel Ministry. I am Evangelist Olumide Jeremiah. I love you with the love of Christ. God bless us all. Hallelujah.